أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم آمين أكبوبو أيها المايا وانو إسلام نبوبو بكتبت كالكوتي أتي نوا نياسكوتي أواي Alhamdulillahi Rabbil Alameen. Wassalatu wassalam ala ashrafi khalqillah Muhammad ibn Abdallah wa ala alihi wa sahabihi wa man sara ala darbihi ila yawm al-mashar amma ba'd. Unti o gbemi wa nirole yi oni oro Mone lati si alaye fun gbogbo eyin olorire eyan gbogbo eyin alalubarika ejo mo fe te ba mi share program yi dada mo be lo ko Olorun te ba mi share gbogbo eyin ti e wa lori eto yin si ejo te ba mi share program mo fe se yi Tori wipe nile Yoruba meta ni oro oro to ye ka so ni gbangba o wa to ja si gbangba lo ye ka ti so oro to ye ka so ni koro Oro yen na wa to just be agbodo so oro koro agbodo so ni gbangba oro eleketa oni oro ti to oro ti o ba ti to ai so yen ni mo fe ki gbogbo wa ki a farabale gbo ni ini oro ala koko oro gbangba Oro elekeji Oro koro Oro eleketa oni oro ti to Awon ko mo se adura fun gbogbo eyin olorire eyin ololufe re eyin alaniya dada te duro ti wa ti e de fi adura ona omo ya yin lowo lori wipe Oluwa ko ma gbe omo ya yin subu mo se ye ladura fe ni kokan yin na eyin na ni subu lagbara Olorun eyin na ni subu o e ni subu emi e de ni subu ara ni agbara ti t'Olorun ati atileyin Annabi Muhammad sallallahu alaihi wasallam Gbogbo oro yi to n go viral kaakiri aye ti gbogbo eyin ololufe te n pe wa pe anfulani bawo lo se di e soro ni e se ba ni e sawo ni mo kan ma need lati se awon alaye kan fun gbogbo aye ṣùgbọ́n àlàyé tó mẹ́jẹ gbogbo program tó mẹ́jẹ yóò lè má ju ìṣẹ́jú mẹ́wàá lọ àbí ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún má kọ́ ṣàlàyé ẹ̀ torí pé ọ̀rọ̀ tí tó sọ ọ̀rọ̀ kò tí tó sọ gbogbo ẹni tó dẹ̀ wà behind gbogbo tó ń lọ yìí gbogbo yín lọ́lọ́run gbogbo yín láti mọ̀ gbogbo ọ̀rọ̀ tó bá ti wá délé ẹjọ́ tó bá ti wà ní court bí èyí ó bá sọ O lọ́nà tí èèyàn gbà sọ mi ò hold anybody ní explanation ṣùgbọ́n mo Ọlọ́run ọba tó dá mi òun ni mo bá lọ́rọ̀ mo kàn fẹ́ jẹ́ kẹ́ ẹ mọ̀ kankan ni wọ́n lè máa sẹ́ẹ̀dì ẹ̀yìn tí ẹni fọ́tò kan lọ́wọ́ tó jẹ́ fọ́tò Àlìfòlání
Kusin do mara yo le dan wo. Kuna sin ti oma abugbo e nati sen di simi yo buku foto me. Te lo mo foto me te ma che pa pa po. Ma foto a mwen e yon la. Te lo ma che ma foto a mwen yon la. La ti fi ba mi loru koje. Gbogbo e naa ni won ti send si mi o gbogbo e ni mo ti ri bayi e lo gbe ori mi e wa gbe ibon da ni bayi ke gbe ibon le mi lowo ke ni alfulani lo for bank e ba lawon SBI gbogbo awon fake account ten lu patapata. Elo, elo, elo mo oro ti, elo mu foto mi. Elo wa o, ni o, e bi sara mi. Ke wa ma je papo, ke bi se be obirin. Ko sa buru nbe. Elo gbe eji omo tutun. Ke gbe ori omo tutun bayi, ke gbe le mi lowo. Kewalia alfulani fo mo shuwu e lo se be gbogbo gbogbo ona te ba fe gba te ba fe rin e ba olohun ni waju o bodan je lati joyi mi o soro mi o be nkan ko fi si o so o wa nbe o bodan je lati joyi mi o be nkan ko fi si mi o de be nkan ko soro. Bati ya njomo e re ni kao. Ne bati. Olo wabere sini nse bise nse. Le wabere. Ato bine ino yi. Ato kune ino yi. Ate ati e yi ti es. Ati a wanti wansa wofun. Obo yi le ba olo wabani waju. Kuse ni kaka toma lo scot free ino yi ti yo ni madi ya e. E send the picture of the car kiri. La on picture mi temu. A koko na jeke zonu doro fun ele ni. Mon li ti ene ti o send ye jade. Ugo a won. Ya wo a won top inyon. Te lo ma di foto mi pa koma. I wado shijan ye o mora yo. Ma gwe no le mi o son no le mi. O so inu le mi o nje ipo mi o nja ta mi o laju kale boya alfulani asubu wallahi yarani wala alqurani wallahi alfulani o ni shubu femi mi o fe o se dadanwo. Femi mi o fe o se wa di adanwo to wa ja si wi pe isubu alfulani lo wa nwa oro ti wa n to bo bayi lati so. Gbogbo oro ma sala si taye n pariwo kakiri architectural mosque wa lele yi sibi ti o ba ye eyan eyan se beere fun ni e jo gbogbo eyin ti e je ololufe re ti yan ba fe ko ma sala si to ma je ma sala ti to standard lai si ko lo gbo ni Saudi Arabia o. To ba be commercial city to standard in Nigeria gege bi status city ti emi na to lo nfun mi
wa commencé la si wa kosku wa ko gonkon bi ko mani 100 million naira ko bi ko mani 100 million naira elle do ba ti sin kon riri laye a mo nkan ti mo so yi o fe commencé la si gidi ni Nigeria wa yo wa ni 100 million naira o da je ti wa manage je ki nko wa ni 50 million naira wa ba ni wona kokuta wa lato hun alhamdulillah rabbil alamin gbogbo en to ba mo mi laye 2017 mo se program ni 2017 mo fun awon eyan loye lasala tu wa ti mo dale mi o nile nigba yen o mo ni ile tara temi ti mo ko o mi o nile mo sala se ni gbogbo ba yen o. That was 2017. Gbogbo eda ton wa nsoro mi fun to ja si wi pe o kan gboro alifulani ni itred to ni salifulani tele tele on lo fi nkanra lati ma comment lati ma se video lati ma se orisirisi awon nkan to nse to jasi wi pe ile ti ko loro pe an jasi oro esin ile ti ko loro pe a anja soro esin oro esin la wanja si anja soro oro esin ko leleyi e ti mo nko mi dani mo so yen ni 2017 January 22 baba kabisi oba oluwo o wa ni bi oye na chief ma mo fa ni mo gbe kan wa se wa si odun yen ni mo fun obi sire loye ati awon alaja wa shukurat mo dupe shine shine ken do bere oye yen gbogbo to ba ma wa sode mi ken do bere oye mi o ti mo na for preparation oye mo na 3.5 million mo je na wo na re o gbogbo to ba mo alfulani ni Nigeria a ma pe tin ba fe se na wo 6 months oṣu mẹ́fà ni màá fi polówó lórí rédíò wọn a máa pariwo lórí rédíò lọ lọ́tún ló sì alifulani fẹ́ ṣe oye o ó fẹ́ ṣe ìnáwó àwọn báyìí ní òjòyè ni mo lọ sanwó sí bond fm kókó náà wé ìròyìn àwọn program awa kí a split kí ni ẹ̀ for good 6 months àwọn tá a sanwó fún àwọn tá a polówó wọn kú wọn bẹ láyé nínú ẹ ni mo ṣe iv kò sọ lóye kan tí mo fún lóye tó lè lóun fún mi ní 1 naira báyìí ká tó bẹ̀rẹ̀ oyè ìpè ẹgbà owó owó palẹ̀mọ́ oyè rẹ̀ kò sí ẹni náà nígbà tó yẹ gba aláfẹ́ fi dá wọn lọ́la ni a lè tax wọn kọ́ fún wa lówó. alhamdulillah rabbil alamin agba venue ọgbà àwọn army lagba gbogbo hotel kalẹ̀ fún gbogbo àwọn tí wọ́n wá include baba wa agba chief mama agba nilu ofa almost 3.5 million naira ni mo na emi ni mo gba share emi ni mo gba attend awon oloye kan na pada tun wa awa set decorations abe tent won alhamdulillah rabbil alamin oduna abere program amba program lo ẹni tó wá fún wa ní ilẹ̀ mọ́ṣáláṣí Alhaji wa Kọmọrùdín Sakiọmọ Lámínà
gbogbo ayi ma n pe ni saki oluwo awon na fun wa ni ile mosalasi odun na fun wa ni ile mosalasi won de fun wa ni jona gangan won donate 1 million naira cash fun wa anaja mu dupe shanshan ko lo ma jo baje fun ya yen inu awon loye wa won la fi se ya dini I want to promise 1 million naira. What about the four? And that you value more than the four and 1 million naira. I like you, basically. I'll be a do what she did. I won't call me your war. Basically, in Bella, you put a call on my budget for one. Oh, and you know, I'm waiting. You're not going to promise you. I'll be the body of your toes sitting you laugh and that in the dark. Come on, that be the pair of young pa, then you're any jet. Tori pe a nise kankan ta se si won lowo pe a ba promise e fun won fun e ni nkan ti o ba fun e o lo lopa to le fi mu wale do ba di jo tozi ni jo na ni wa gbe odidi moto bus kan o n faza latu yi be ni e ba ma fun wa ni moto laaro daduku be en to promise wa ni rin en to promise wa ni cement ya ri kankan 2017 ma ta fun mi ni leye a lo si ori le ba ta lo si ori le pa fun ani le na ni korodu 2 plots of land ni won yonda for wa ni no 1 acre two plots of land ni one yonder for ni no 1 acre 1 acre is 6 plots ngba ton yonder 2 plots of land for wa won ni 4 plots to ku awon ma fun wa lowo oke lohun yen a debe o lori 2 plots of land ton wa fun wa yen mo wa loya e se le sibi e se mo sala se sibi ngba ta so de 2017 ta yo gugu gbese ta je gbogbo ta nele patapata wallahi a ni 300,000 naira le mo wa ni eya esari se ese foundation won ba eko ile na sibi to ba fun wa ni 4 plots to ku a se school a se hospital a se tori awon yen ile ta n so yi a gba we o a gba receipt e o a se si of o a gba so fe plan e o mo sari rush e bi ramadan lo nbo yi nta ba sari rush si be a le se video e a le ni sori television ka won yo call help wa meta loro oro gbangba oro koro ati oro ti to so ele je mo je yi oro ti to so to roro po kan ta ma so tori awon eyan awon olulufe ri won ti paru lati jo yan fulani soro an fulani soro temi yemi mo fe koro dibi toro de ni ka to wa mo nta wa so oto ni japan ja fe sin oto ni pe a nse lara ra wa awa bere le yen won se le yen lo won se bajala si lo ni won ba awa se video e mo wa gbe fawon architectural January 2019 lati pari kini yo January 2019 lati 2017 o lati se sibe o January 2019 nigba ta n plan lati se oye mi ni 2017 yen enu won ba ta se niyan ngba ti Ramadan na de gbogbo sori television gbogbo program ti mo nse lori Ramadan ti mo nse lori television ninu awe mo ma so 4 million naira lori television e quote me wrong 4 million naira ni mo ma so lori television ko se ni kankan to ma nse ma so lori program ni ejo a fe so sori television a fe se ba fe sawo tori pe MTN
MTN lo man sponsor program mi. MTN no deni fun mi lowo ki to bere program o di jo tin ba pa di program after 3 months ko to sanwo fun mi. Olúwa mi ni mo fi dira ni gbogbo to ba wa ko fun mi lori television MC Oluwa o MC Oluwa ma fun mi lowo ki fa awon eyan owo awon eyan to ba fun mi ki won so ko won otite mi fun awon eyan ni 20,000 MC le fun mi 1 million naira aloya 20,000 ma fa awon eyan 50,000 ma fa awon eyan o le fi mi na lowo ti mi lo to oya 100,000 ri o 200,000 ri ti ri o gbogbo awon na to ba fun mi ki fa awon ton pe wole so de program mi wa fun won awon ta fun mi nile amana ni emi ko ni mo ni ma fun won awon ta fun mi lounje amana ni emi ko ni mo ni ma fun won awon ta fun mi laso amana ni emi ko ni mo ni ma fa awon eyan ko de wa make sure ta le ni na ti wa ko nkan amana si lodo pe amana ni ta lo fe di amana ala amana mo ti e gbo ta ko fun mi ye tin ba ko yen dani tin ba na fun ara mi tin bi se baji fun ara mi tin ko koro ni wa ko fun mi so soju en kan ni gbo awon dan wi mo nwole lo ba won ni ife olodun na ni lara mi lati ni satisfy awon elomi ni ta Ramadan lo nbo ye elomi o le ti o je o ta ba fun wa ma fun e wa dunu pe lawon family e elomi donile elomi lo si meka emi ga fun ra mi de nya owo lati san wo ori television atufa awon die die to je alashiri bi bo wa nikan na ma fun wa ni owo tin ba so lori program pe abe san wo ori television o aro ni 20,000 aro ni 50,000 nigba to di 2017 ta gbe sori television ninu awe ari owo owo ta ri njo na nigba ta awe pari ari almost bi abi 125,000 oni 100 naira oni 1,000 oni 2,000 ba se ru yen ni e jo tori olohun jo mo de fe commercial asin la mo fe commercial asin la e ri al fulani olu asiri al fulani bo ni Alfulani olowo lowo asiri alfulani bo ni mo je gbajuma ti mo ma won eyan ni toto mi o kin so ni bara eni bi de ba de ri mi laye won pe mi sibe ni tori pa awon kan tun so pe a gbogbo ode le ma ma ri ngba to lohun se mi lori buruku ba to lohun se mi lori buruku gbogbo awon eni ri ti won se lowo ton pe mi won ri pe alubarika nbe lara ti mi na no fi pe mi gbogbo ta ba ko fun mi ko fa mo ya ngba to di 2018 mi se na wo 20 tori bo we to ba mo mi laye won mo ke ti ba fe se oye odun meji meji ni mo ma nse mi o se na wo ni 2018 2019 ni mo tun se na wo iyen lo oye to da wa la le nita ti Bobrisky wa Bobrisky on bo ti mo fa won lise anjorin loye tu mo fan bo to fun lesi anjorin loye yo yo wa seri ode ti mo se yen ta la fi baba la fi yo wa yen ti gbogbo olodun ni ka we yan wa gidi gan I spent almost 4 million naira 4 million naira ni mo na ko e wo to ba je sode sode to de je gbajumo to de fe pe aye wa sode wa ma e don pe ni owo inawo so wo fe ni o lo fe so ni abo ori radio won ni a ma se poster ma se poster mo tori to ba se poster awon lasa won ya poster wa Nigeria poster la ma je tele tele ta ba si na wa ma le poster ka kiri gbugbu adugbo won ni a ma se yen mo mo wa prefer kin lo san o sori radio ori television gbogbo aye n gbo news won gbo radio
Ou je fa dene ma ma polo ou kale. Palif al fulani ou chena ou. Ne ba do di 2019. Ashoye. Mouna ou ben. Alhamdulillahi rabbil alamin. Ne jo ou ye. Gan gafura rae. Bougo ta palo jo ou ye je. 550,000. Shuban we yon wa promise you wani owo. Awe yon promise you wani owo. Which is, left analysis and journey. And the government 2 million naira. Lafta wo shukon. Left analysis and journey. And the government 1 million naira. Left analysis and journey. And the government 1 million naira. Ogbutari lara lise anjori ni bana o ye lo bi 5 million naira ade na almost 4 million naira ka to se na wu Ramadan ade na de tun bo nbe en wu tari e ta so awon gbese wa ton gbo awon ta yawo lowo won al fulani mi gbudo ma so bi mo se mo laye mi. Wallahu shahid, Allah na deri. Gba do jo masala tun mi wa lori program yi o. Because intenda u ba mo. Ke da yi so. Te ba ti o ba ye yen se bere. Gba an tola won send owo si mi, lati America, lati London, ba won fun mi lo mo ta lati e se e ku na wo. Ame yon ti wikbe, baba komashala si Nigeria, ema yetana. Ile ta wa sofon yon wikbe, ba yilo wa lorye. Nba to di 2019. Eno to funwane ile, mi yon leto ati ma soro, ti mo fè soye. Eni yeni yi shupe lu joba. Eni yeni yi shupe lu joba. Which is, issue re ni agbara to involve properties you let me on nesi of where you let me on ne receipt here you let me on ne survey plan here eni to de se wa lore to lo fun wa nile yi two plots of land la n kon kini yi si eni e lo ni issue yi yi la be se mo pe agbalagba osere kan no awon lori re ti won so sere Nigeria nijo ta lo wo eniyan ni bi to ni issue si iru le bayi akike yan da duro na tori wi pe a mo nti joba le pada so leyin wa ola awo ma sadua fun won keniyan ko free won free eni na ko ni issue na wallahi taala ko ti ju bi abi 4 months lo bayi ko lo ma je keniyan to pada da pada si aburu mo lai lai. Oye ta wa se leyin ba ta san gbogbo gbese tan alquran ni olorun ba ngbo gbese la fi soye alquran olorun mo mudani gbese la fi si oye owo ta de ri nbe na ta san gbese tan mo wa ku die nbe oni mo wa lo tun na si site yen die ke se gbe ya ke ma se la se ne ka lo lu wa re se laye. Owo ri television beta se awon kan mi na wa ta ma se kini ta fe gbon bukata lati bayin wa lati wa bere ati bayen ni wa lati wa bere ati bayen mo tu wa ko si wala. Lori oro ha e wa ma won yan lo kon lo ma lo video site mi osuwaju mi ni lari oni oni lari ju mi lo osuwaju mi kole o mo te mi na le kole yin wa ola osuwaju mi la se yori yin o so pe mi ni oni la se yori osuwaju mi se nkankan elomi le ti ma ba nkan bo lai mo yo odun kenun kan de di lese kese kolon fun la se yori se iya o ke se ke boya pe aburu wa nbe olohun o so pe ni to wa nbe na o ni pada sa se yori
la bébé na lolo on chore femi na ni mora ile funra la mi ti mon ta kaka ti wama anna wulori ile ti wafon wa ta manti ou para gbenye le yi wawla yame le mou fè kwe le mou fè sofon ou wota ti eno oba wota ti nda sibe la san mou da duru sibe ni mba tolo yon da ile temi na funi mou la si shimawa 50 acres lolo yon da funi bi ti e sanwo etan yi ta ou yon avon ton ba mera le po repete basi mba mera atan sanwo le mina on sanwo pada die die fa wan family ti mora le lo wawon kolon tu waba mi santan la tarabe non ni mo wa wo wi pe another ile mi tun lele yi ibele e ko gbo e da ti ba ma ngbo ipolowo mi ma ma so sibe pe central mosque ma wa nbi o hospital ma wa nbi o international school ma wa nbi o ile tara temi fun ara mi niye se ba ti ba to ashiri mi sita gbogbo aye kaluku wan dasobu ara wa ni gbogbo ti n gbe moto kaakiri ko lasiri ebo se gbogbo to wan lo yin bo lasiri ebo ni gbogbo wan daso an daso bura wa ni an daso bura wa ni eluma rama edo mu wa lori life ma pe padama ma pe padama edo mu wa lori life ma Andaso Burawani. Ebazwari ya. Alvulani ya. Tabati lo lodi ya. Bajuma. Eh. Ali lodi bajuma. Uwa nibi bajuma. Iwa ye. Wali yambi udi bajuma koni. Ye koni ishu. Mizali turi kibi ya kwe. Kibi ya mufe shinkansi. Kima fiya jera mi. Ma wosho. Ma jemu. Ashiba. Lope iba. Te daba yi waluri li aye. Maru re pepo ni la she yori. Uba anto wama me la tipile. Proko anwa waluri eto yi. Ne jo ene to ba nanti. Ne no be no le hak akanti me. E hak ki Facebook akanti me. You want to the hack in Facebook account, me? Umarae, who was in on program, Musevilo Najat, be any to vest Shiwa Lorini, if you make a wash for me. Movie she admits Sevilo Najat, who the one at work cover me. Movie she admits Sevilo Najat, me, I tell you, don't travel. I don't know Dubai for business trip. Wa wale mi wa wa sun. A jo jeun wa jo mu. O fun mi lowo lori sebi na jat, njo ta fe san owo kan. Later, o so fun mi njo ta fe san owo ni television, o fun mi lowo ko 500,000. Later, to fun mi 900,000, 3 4 million ni ba so. Mo fe san owo kan fun awon awon ijo awon kan ti mo se ambassador fun tele o haji kan o fun mi o san pada fa won ye nigba to ma gbe bill wa o ni 3.5 million friends o ba ma di oro ra 3.5 million an fulani lo gba lowo re o de ma gba 3.5 million mo wa wo pe o mo to fun mi yi o program ni o da o lo fe buwe pada gbogbo wo to lo fe gba pada and I gave you 2,250,000 o go receive tier 1b 2,250,000 mo da pada no mo so fun e wa lo match photo mi pelu awon eyan to lo mu lori Facebook mi tori pe o je admin o wa gbe ori mi lati fi baye ota mi je Olagbe ori fo olagbe ori photo mi gugu awon ti mo ba chat ore me lodo joba bawo lo se ni access secret mi bawo lo se ni access secret mi kilo nwa nbe
gbogbo to ba je nkan fi pamọ idalaye kilo n wa nbe Ahmed wa bosibi bosibi ba yo kele ko lori emi e bosinu studio mbi content manager sebilo na jatire content manager sebilo na jatire ajo travel lo dubai ni gbogbo owo to na lo dubai fun ara e omo yi lo wa fun ara e niba teni yi ton wa pe ta ba de dubai a ri owo la business ta be lo se lori first home a ma ri owo nbe o de lalaji Eh ma wori ma ma ti ki agbogbo arin ye ki la ba bon Dubai Femi mi o fe o da fe ra wa mo o ti wa di adanwo laye ya ke so fun e bo se wa ya photo le mi ti mo ngbe ma lo ti e bo se wa ya photo le mi ti mo ngbe to send ye si mi gbogbo e lo ti wa lodo joba e je so lo do fun e ko si nu te yan wa laye ti won le arrest yan ti won le mo yan o wa gbe gbogbo photo mi wa pe kaakiri aye o di admin mi ni toto gbogbo gmail mi ti mo ba lo wander anu leyin bayi o ma mo ti ba jade lo ti ba mu atm mi tori pe account mi o wa lori gmail mi What a link and magic made me. Simbana one there by you. Won't you see London? You're demo. O Dano Lemmy Ruta dear Luku. O coin ye mea tea. Yaw Missirawa, dear Luku. Islam on the mea dots in the name of the fair Umidi, with a femeta, with a femere. Obedeji lib mafome, obedeta lib mafome. Ti ma fe fe obirin leni ma pe yawo mi peto mo fe fe lagbaja se mi ti mo ti bi ma ti se yo kan ti se meji ti o se meta ti mo control mo le meji ti mo control le meta yawo mi pe o ti e ti se suna pe mo I ma fe yawo kan si e je bi no wa nbe ti o ti be ku ani e lo gbe bon e gbe le mi lowo ke wa ya mi se nona bank bi mo lo fo bank Je dois chier avec la criaille. Si on l'a dit, je vais me faire un petit peu de temps. Vous voyez le mari. That is the reason why. Left, je vais me faire un petit peu de temps. Je vais me faire un petit peu de temps. Je vais me faire un All the information. Do that day, all the information of my life. Name Plonia says. See? Me jodor o yide bere. I want him only pay. Pony Jeremy wa. On wa do the program pe lua. Simon sofon pe. Lagba jaba yi o. Uru kore re o. O ma shabur vume lo jo waju o. Ameba me mo kale o. O lo sa buja. Gbogbo data information e gbogbo fi kai lodo awon agbara idi ati tumo ti mo jala si mi ba ready ni agbara ti tolohun amele itan se lowo mo stop we mo da duro tori pe mi ko ni mo ni be mi o de ni access lori leyen wo do bara le to ba kole wa mo nkan ti mo so yi Tori en to fun wa o se wa lore ni o. Mo ti se lo no Ramadan sin. Mo ti sise lo no Ramadan sin lori television. Mo wa gbogbo ona lati sanwo ninu awe to lo yi. Mo sanwo ri television gbogbo ta yi wa ko fun mi patapata. La mo na lowo. Why ti mi fi sanwo yen pada sori television? Mo ko fa won eyan ni. Awon abana ola seu won fun mi lowo 50,000 ni mo fa awon eyan why tin ko won what ke ma na amana ni e
wa fo me ni te me lo to yeto le ke faye o to ni mzi luama aru las mak me ka me ta lu fun wa awon yo je me ka ye en ga fun wa ni mejisi mak ka me fa no je lori to wa o wa se ni to mo o ko si e ni to mo ra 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 o ko de se ni ti o ni bi to ku si o ko si e da ti o ni bi to ku si o emi le ku si ki kan ki ma sun ki ma da to iwo le jelejo bi o jelejo iwo le jole jamba bo mu ti o le jale bo jale o le jole sina je an fulani wa nbe no senti ni abi ki la nbe gan ki la nbe dede nfa an fulani ya oni da mara qurani ne ara qurani e lo ra qurani di ojo ri mi ti mu ni wa sawo ni ene to pe ti won si a ikini e kafiri olohun da laarin wa ati wa ati dile re olohun da laarin awa mejeji abi to ba saburu fun enikan lo ya ko sanwo meka fun mi mo de gbe lo meka ko te o bi aye to mo lu ejibi ti o mo ka meka eyan lo san fun mi iwo oko re atori oko re lesson e de wa si nigeria mo de moyin lo meka yen mo de toju yin daada ni meka o tun ko yin de bi lo gbe don lo meka ki le de ti won yera qurani sinu kaaba se won yera qurani sinu kaaba ni abi en to ba je muslim to ba lo meka wa so pe iwo ni yera qurani sinu kaaba awon ya ma send you ze mi ki ba won ra qurani sinu kaaba ma ma ba won ya tawaf ozo ba ma ba won ya tawaf o wa di bele yo ba comment show us the mosque show us the mosque show us the mosque show us the mosque you want to unko show us the mosque yen elolowo ti enbe abi so you wo enbe ka da pada fo ari 10 million naira ari 20 million naira la ila omo ton do si di wo da ban se program na ko yi eyin de ba je olori de o gbe yan afa abu asiri yin ti tu o gbe yan afa abu e yan afa abu eyin de wan lori ye asiri e ti tu asiri e ti tu so ma gbe don gba lero tele tele na ni bi ka kalifu la ni subu tele tele olohun o gba fun eni mi de ko ni mo ko ba yi e se mi mo ko ba yi eni mi ko mo ko ba e ikani e adabi to ba ja si wi pe iwo afa yi ti o lo nsaburu leyin yi ta jiri e tusi wa lowo le ni adabi ti o ba jenu owo mi ri adabi to ba jenu ola mi ri ti yawo ri o ba jenu owo mi ri to mo bibi inu ri o ba jenu owo mi ri lowo le da fun e adabi ti ba se wahala fun e ri ti mo lo gba ti wa te bi ri o je gbogbo ti wa te bi e te ma je ti mo se wahala lo ki wo le je o le mu Olorun lojo yi ni ashi dada fun wa ibi tin ba ku si Olorun tun mi se ibi tin wa na ba ku si Olorun atun wo se a pale lori program to ba di 6 o'clock or 7 o'clock inshallah assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.